ìka kan ni mo kì í òkè ọ̀jẹ̀ tàbí ó ní ìka kan bọ́dún epo ìyókù gbàrànà kánkánkánkán adífáfọ́ èsìsì tí lọ rè ra ìyá àtẹ̀lẹ́rú ìyá àtẹ̀rẹ́ kò lówó kò ní ìkàbá ó sì fẹ́ jẹun àmọ́ eṣinṣin òun lówó ó lè yangàn ó lè ṣe tó bá wù ó wá fẹ́ ra ẹrú láti máa sìn nínú ilé ó wá lọ sọ́jà ó ti fojú mú àwọn ẹrú tó fẹ́ rà ṣé ẹ wà pẹ̀lú mi o ó wá lọ sí ọjà ó ti fojú sun àwọn ẹrú tí ó rà àmọ́ ó rántí pé èèyàn mọ̀ yẹ kéèyàn ṣèwádìí ìwádìí tó bá fẹ́ ṣe yìí Ifá sọ fún wípé má ra ẹrú kankan ní lọ́ọ́lọ́ yìí lọ́rọ̀ o ẹrú tó o bá rà báyìí kò bọ́ sí kí ni wọ́n sọ fún eṣinṣin yẹn eṣinṣin wọ́n kì í nílò wọ́n ní eṣinṣin o má ra ẹrú ní lọ́ọ́lọ́ yìí torí pé Ifá tá a bá dá tí ò létùtù kéèyàn jù ú lẹ̀ ní ẹ̀rù máa bá ní ni ètùtù tí wọ́n fún eṣinṣin ni pé má ra ẹrú kankan báyìí torí pé eṣinṣin lówó ó gbalé ẹ̀ lọ ó dájọ́ kejì ó gba ọjà lọ pé táwo láwo sọjà rẹ kí ló kàn ṣe bóun lówó tóun ó fi ra ẹrú a máa ṣe pé ẹrú babaláwo ló fẹ́ rà àwọn babaláwo yẹn dé kán máa sọ kàkàkàkà èmi kọ́ ló wí bẹ́ẹ̀ o ta ló sọ bẹ́ẹ̀ ẹ pàtẹ́wọ́ fúnra yín torí ẹ̀ ń tẹ̀lé ṣé ẹni pé mo ní àjọ rìnrìn àjò yìí ni ta ló sọ pé àwọn babaláwo sọ kàkàkàkà eṣinṣin ẹ ṣeun eṣinṣin bá ra ìyá àtẹlẹ́rú o ló bá mú délé àtẹ̀sìrè ó máa ń ṣiṣẹ́ bíi kàsí nǹkan ni kó tó ṣe léyìí yóò ti ṣe eṣinṣin òní lọ́bà yìí yóò ti ṣe lọ́bà yìí àti ìyá àtẹ̀ yóò ti ṣe ìyá àtẹ̀ ó wá rẹ̀ níjọ́ kan eṣinṣin wá fún ní iṣẹ́ pé lọ ṣe nǹkan báyìí ló bá ní olówó mi etí rí ẹ̀ tí ẹ̀ lè fàyè gbà pọ̀ sí mi ní nǹkan kan lù ọ́ ni inú bí eṣinṣin ló bá mú ọwọ́ ó gbà lójú kí ló ṣẹlẹ̀ ọwọ́ eṣinṣin lẹ̀ máa dè lára ó ń gbìyànjú pé kó ń yọ ọwọ́ yẹn kó ń tún fi kejì dára sí lára bí eṣinṣin tún ṣe mú ọwọ́ kejì pé kó ń yọ ọwọ́ àkọ́kọ́ kúrò lára ìyá àtè ó tún lẹ̀ mọ́bẹ̀ àti ayé òní mẹ́mi o ayé òní fà àti mú mi mọ́lẹ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ là àti náwó ẹ dákun mọ́ fà àti bò mí o bí ìyá àtè bó ṣe pa gbogbo ara eṣinṣin nìyẹn ṣé ẹ sì mọ̀ wípé ìyá eṣinṣin òun náà bímọ gbogbo àwọn ọmọ eṣinṣin bá jù gìrì wọ́n ní ìgbà eṣinṣin tó dènà dọ̀wọ̀ ara kú ló yá gbogbo ẹni ò bá dènà dèmi àti yípo òun ó ṣe wá lọ́ṣẹ́ kó máa lọ ọ̀run àbí bẹ́ẹ̀ kọ́ lẹ wí ni bí ó ṣe rí ni àpánimọ̀dá ọṣẹ yóò ṣẹ. wọ́n bá mú ara eṣinṣin àti gbogbo àwọn ọmọ ẹ̀ náà bá sáré tọ̀ àdè lọ pé káwọn ó gba ìyá àwọn sílẹ̀ ká tó wí ká tó fọ̀ àwọn ọmọ eṣinṣin máa ń kú àwọn ọmọ eṣinṣin máa ń kú náà bá ti fọwọ́ kan àtè báyìí ikú ni náà bá ti fara kan àtè báyìí ikú ni àwọn méjì mẹ́ta bí mẹ́wàá tó kù nínú àwọn ọmọ eṣinṣin wọ́n bá pe àró àti ọ̀dọ̀fin inú wọn bí èmi àti yín náà ṣe ń pe àró àti ọ̀dọ̀fin wa lónìí bí mo ṣe ń fi Olódùmarè bẹ̀ wá pé ká máa kíyèsára lónìí pé tí wọ́n bá ti kì wá nílọ̀ ẹ̀yin ewé òṣè wà bí ẹ̀yin ọ̀dọ́ ṣe tẹ́tí sí mi ẹ̀yin ìyá ṣe gbọ́ mi ẹ̀yin àgbààgbà ṣe tẹ́tí sí mi ṣe ń gbádùn mi ṣó èmi náà ń gbádùn yín kíákíá làwọn eṣinṣin yòókù bá ní ẹ dákun o ẹ jẹ́ ká fi ìyá àtẹ̀lọ́rùn sílẹ̀ kó máa lọ wọ́n ti sọ fún ìyá eṣinṣin pé kó má ra ẹrú ìkànnì wọn ló kàn sọ iye bí èmi àti yín náà ṣe ń sọ pé ká má bàa gbàgbé ẹ̀jẹ̀ a máa rárá wa létí bẹ́ẹ̀ ni wọ́n sáré rán ara wọn létí pé ẹ jẹ́ kí ìyá àtẹ máa lọ o kó tó run gbogbo ilé àti ọ̀nà àwọn tán báyìí ni wọ́n yọ ìyá àtẹ sílẹ̀ ìyá àtẹ bá gbọ́nà ló bá lọ àwọn eṣinṣin yòókù wọ́n bá gbáyé kí ni ẹ̀kọ́ tá a rí kọ́nù ìkakànràn yìí àìgbọràn nípa èèwọ̀ pípamọ́ èmi àti yẹn bira wa léèrè wọ́n sọ fún ẹlòmíì pé mọ̀ wọ aṣọ dúdú mọ́ tí ó mọ̀ wọ̀ kiri nìyẹn wọ́n sọ fún ẹlòmíì pé mọ̀ jẹ ilá mọ́ tí ó
mọ òun jẹ nìyẹn o. Wọ́n ní mọ̀ ra nǹkan báyìí tí ó mọ wá kiri nìyẹn o. Wọ́n ní mọ̀ ṣe lẹ́yìn yẹn gan ní ó mọ òun bí ìyá ìṣiṣẹ́. Ìṣẹ̀dá ò ní jẹ́ ká dé èèwọ̀. Ayé ò ní fún wa ní wọ́n jẹ́ o. Ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé gbogbo èèyàn tó bá ti rú èèwọ̀ ohun abẹ́nú àmọ́ yọ wọn ṣe. Wọ́n ní ká kíyèsára ká má rú èèwọ̀ mọ́. Wọ́n ní ká máa gbọ́ràn àìgbọ́ràn àìgbà ìkìlọ̀ àìgbà bí Olódùmarè ṣe dá wa àìgbà ìpín wa bó ṣe jẹ́ ó ń kó bá wa nínú àṣà àti ìṣe Yorùbá àti ní gbogbo àgbáyé.